Ogun abẹ́lé apá kẹtàdínlógún. Ojukwu ṣekú pa Kaduna Nzeogwu lójú ogun. Bẹ́ẹ̀ ló gbé Victor Banjọ, ó ló fẹ́ fìbọn gbàjọba lọ́wọ́ òun. Bó bá ṣe pé kò sí ohun tí Emeka Ojukwu ṣe ni, ó ṣeéṣe káwọn Ìgbò má sí lára Nàìjíríà lónìí yìí mọ́, nítorí ìbáṣòro gidi fáwọn Haúsá láti ṣẹ́gun àwọn Ìgbò nílùú wọn. Ìjà náà yóò kàn pẹ́ kó tó parí ni, ṣùgbọ́n àwọn Ìgbò yóò borí wọn. Ojukwu fúnra ẹ̀ ló tọpa bó ṣe jẹ́, òun ló ba ohun tí ìbádá jẹ́. Ogun tó jẹ́ kí wọ́n gbé wọ Midwest àti ilẹ̀ Yorùbá ló da gbogbo ẹ̀rú tó sì ba ìjà náà jẹ́ mọ́ ọ lọ́wọ́. Àwọn ará Midwest ti mọ̀ pé ogun náà lè ba tàwọn jẹ́, bẹ́ẹ̀ làwọn Yorùbá kò sì rí ibi tí ogun náà gbà kan àwọn rárá. Ṣùgbọ́n nígbà tí ogun wọ ilẹ̀ Yorùbá tí wàhálà ńlá ṣẹlẹ̀ ní Ọ̀rẹ̀, àwọn àgbààgbà Yorùbá rí i pé báwọn kò bá tètè múra, báwọn kò bá wà ní ìgbáradì, Ojukwu yóò fi ogun ja ilẹ̀ Yorùbá ni. Bẹ́ẹ̀ làwọn ará Midwest náà ṣe ronú o. Nítorí bẹ́ẹ̀, nígbàlà tí ogun náà ti dé ìlú Ọ̀rẹ̀ àtàwọn agbègbè Oǹdó, kíá làwọn aṣáájú Yorùbá yìí múra. Wọ́n sì kéde pé káwọn ọmọ Yorùbá náà máa wọ iṣẹ́ sọ́jà, káwọn náà múra ogun. Báyìí ló jẹ́ pé láàárín oṣù kẹjọ sí oṣù kejìlá ọdún 1967, iye àwọn ọmọ Yorùbá tí wọ́n rọ́wọ́ inú iṣẹ́ sọ́jà tó ìlọ́po 6 àwọn tí wọ́n ti wà níbẹ̀ tẹ́lẹ̀. Àwọn Yorùbá ti rí ogun náà bí ogun tiwọn. Àwọn Midwest náà ti rí i. Ariwo tí kálukú sì ń pa ni pé kí wọ́n lọ mú Ojukwu wálé, kí wọ́n lọ gbé orí Ojukwu wá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà náà làwọn èèyàn bẹ̀rẹ̀ sí pariwo One Nigeria, tí wọ́n sì yí orúkọ Gowon padà, tí wọ́n ń pè ní Go on with One Nigeria, èyí tó túmọ̀ sí Gowon. Nígbà náà ni ogun di ogun Ojukwu àti ti Nàìjíríà, ó sì kúrò ní ogun àwọn Ìgbò àti Haúsá. Gbogbo Nàìjíríà gbà wàyí pé àwọn Ìgbò ló ń bá àwọn jagun. Gbogbo ọmọ Nàìjíríà ló bẹ̀rẹ̀ sí wọ sọ́jà, ọ̀pọ̀lọpọ̀ àwọn Yorùbá sì ti di ọmọ ogun. Bẹ́ẹ̀ lógun ọ̀hún búrẹ́kẹ́, ojú ogun sì le koko. Ṣùgbọ́n kì í ṣe àwọn ará Nàìjíríà nìkan lójúkú ń bá jà wàyí mọ́. Wàhálà ńlá ti ṣẹlẹ̀ nínú ìjọba Biafra náà. Àwọn ọmọ ogun Ojukwu ń bára wọn jà láàrin ara wọn. Kò sóhun méjì tó fa èyí ju pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀gá sọ́jà tí wọ́n ti wà ní Nàìjíríà tẹ́lẹ̀ ló jẹ́ ilẹ̀ Ìgbò ni wọ́n wà nígbà tógun yìí bẹ̀rẹ̀. Àwọn míín sì wà nínú wọn tí wọn kì í ṣẹgbẹ́ Ojukwu, wọ́n jù ú lọ lọ́jọ́ orí, wọ́n tún jù ú lọ nínú iṣẹ́ ológun. Ara Ojukwu kò balẹ̀ mọ́, bẹ́ẹ̀ ni kò lè gbára lé irú àwọn èèyàn bẹ́ẹ̀. Ó rò ó pé wọ́n lè lóhun nílé ìjọba kí wọ́n sì gba Biafra kúrò lọ́wọ́ òun, tàbí kí wọ́n tilẹ̀ ta òun fún Gowon ní Nàìjíríà kí gbogbo nǹkan sì bàjẹ́ mọ́ òun lọ́wọ́. Nítorí èyí, Ojukwu kò finú hàn ẹnìkan nínú wọn. Gbogbo wọn ló sì ń fura sí, kò sì fún wọn nípò gidi kan. Gbogbo bógun ṣe ń kanlẹ̀kùn tó, gbogbo bí ìrọ́ kẹ̀kẹ́ ogun ṣe gba gbogbo ìlú àti ilẹ̀ Ìgbò, Ojukwu kò torí ẹ̀ pé àwọn sọ́jà tí wọ́n jọ jẹ́ ẹgbẹ́ yìí mọ́ra. Àfàwọn Ìgbò tó ti mọ̀ tí wọn kò sì tó nínú iṣẹ́ ológun, àwọn náà lòún pè mọ́ra. Àwọn sọ́jà àtijọ́ náà kàn ń yí dóorí kiri lásán ni, wọn kò rí kinní kan ṣe, àbí nígbà tó lórí ìjọba Biafra kò fún wọn níṣẹ́ kankan. Irú ẹ̀ lójúkú ṣe fún Kaduna Nzeogwu. Bí ẹ ò bá gbàgbé, Ṣúkùmà Kaduna Nzeogwu ní sọ́jà tó ṣáájú àwọn tí wọ́n fìbọn gbàjọba lọ́wọ́ àwọn olóṣèlú nínú oṣù kínní ọdún 1966. Àwọn sọ́jà tí wọ́n jọ ń ṣiṣẹ́ náà ni wọ́n pa Balewa lÉkòó, tí wọ́n pa Akíntọ́lá síbàdàn. Òun fúnra ẹ̀ ló sì ṣáájú àwọn tí wọ́n pa Sàdáúnà ní Kaduna. Ọkùnrin náà ló yẹ kó sọ lórí ìjọba Nàìjíríà káwọn Ìrọ̀nsí tó fọgbọ́n tàn án wá s'Ékòó, tí wọ́n sì gbàjọba kúrò lọ́wọ́ ẹ̀, tí wọ́n tún tì í mọ́lé. Nígbà táwọn Murtala ń lérí pé àwọn yóò pa á sọ́gbà ẹ̀wọ̀n, tí àyà Ìrọ̀nsí náà sì ń já pé bóyá àwọn èèyàn ẹ̀ lè wá gbàjọba kúrò lọ́wọ́ òun, ló gbé e lọ sílẹ̀ Ìgbò pé kó máa ṣẹ̀wọ̀n ẹ̀ níbẹ̀. Ilẹ̀ Ìgbò ní Nzeogwu ti ń ṣẹ̀wọ̀n. Ẹ̀wọ̀n náà ló sì wà táwọn Gowon àti Ojukwu fi lọ sí Àbúrì ní Ghana, tí wọ́n ń wá bí wọn yóò ṣe yanjú ọ̀rọ̀ náà. Nígbàrà tí wọ́n ti Àbúrì dé, tí Gowon kò sì mú gbogbo ìlérí tó ṣe àtẹ̀jẹ́ tó jẹ́ ní Ghana ṣẹ, tí Ojukwu sì ní òun yóò máa dá ìjọba tòun ṣe, tó bẹ̀rẹ̀ sí ṣe òfin ara ẹ̀. Ó tú Nzeogwu sílẹ̀ nínú oṣù
kẹta ọdún 1967 ó ní kó jáde kúrò lẹ́wọ̀n jàre. Báyìí ni Nzeogwu kúrò lẹ́wọ̀n ó sì bẹ̀rẹ̀ sí wá ohun tí yóò ṣe. Ó darapọ̀ mọ́ àwọn sọ́jà tó ti wà níbẹ̀ tẹ́lẹ̀. Ó fẹ́ mọ ohun tó ń ṣẹlẹ̀ gan. Ara Nzeogwu kò balẹ̀ rárá. Òun náà kórìíra Gowon. Kò tún fẹ́ káwọn ọmọ ogun Nàìjíríà wá ká òun mọ́lẹ̀ Ìgbò. Káwọn Múrítàlá tí wọ́n ti ń lérí látọjọ́ yìí wá mú òun bí adìyẹ. Nítorí ẹ̀ ló ṣe lọ sọ́dọ̀ àwọn sọ́jà tí ó ti wà nílẹ̀ tẹ́lẹ̀ lẹ́nugun tó sì ń béèrè pé níbo ni wọ́n bá ọ̀rọ̀ yìí dé. Àwọn wọ̀nyí ni wọ́n sọ fún un wípé àwọn ò mọ nǹkan kan o. Ojukwu kò fi kinní kan hàn àwọn o. Níbẹ̀ ni Nzeogwu ti lanu pé béèyàn bá ń gbọ́ gbégbègbè tí kò bá tètè gbé bí wọ́n bá gbé e tán ẹ̀kúlé olúwa ẹ̀ ni wọn yóò gbé kinní ọ̀hún sí. Ohun tó fà á gan nìyẹn tí Nzeogwu ṣe tètè lọ sọ́dọ̀ Ojukwu. Òun nìkan kọ́ ló lọ. Ó kó ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ́jà tí wọ́n jọ jẹ́ ọ̀gá kéékèèké lẹ́yìn. Ṣé méjọ̀ ní Nzeogwu fúnra ẹ̀ nínú ológun. Ó kó àwọn ẹlẹgbẹ́ ẹ̀ bẹ́ẹ̀ gbogbo wọn sì lọ bá Ojukwu nílé ìjọba lọ́jọ́ 27 oṣù kẹrin 1967. Níbẹ̀ ni wọ́n ti ń bi pé ṣé ó mọ ohun tó ń lọ ṣá. Wọ́n béèrè pé ṣé ó mọ̀ pé àwọn ọ̀gá sọ́jà gbogbo kò mọ ọ̀nà tí wọ́n fẹ́ gbà jagun yìí. Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé níbo ló kó ọta àti ìbọn táwọn yóò lò sí àti pé ètò wo ló ṣe sílẹ̀ fún wọn nítorí àwọn ti gbọ́ pé Nàìjíríà ń gbé ogun bọ̀ wá bá àwọn o. Ojukwu lòun ti gbọ́. Ó ní gbogbo ẹ̀ lòun yóò yanjú pátá. Ó ní kí wọ́n máa lọ múra sílẹ̀. Òun ní àwọn nǹkan ìjagun tí wọ́n lè lò bọ́rọ̀ bá dójú ẹ̀ àti pé kí wọ́n wá gbogbo ọ̀nà tí wọ́n lè fi ran ilẹ̀ Ìgbò lọ́wọ́. Akùnrin náà kò sọ fún wọn pé inú òun kò dùn rárá sí bí Nzeogwu ti ṣe ṣáájú wọn wá o àti pé àyè ẹ̀ ń já pé irú àwọn èèyàn bí Nzeogwu yìí lè yí nǹkan padà mọ́ òun lọ́wọ́ kí wọ́n sì gbàjọba kúrò lọ́wọ́ òun. Pàápàá nígbà tó ṣe pé kò sẹ́nìkan tó gbajúmọ̀ tó Nzeogwu nínú gbogbo àwọn ọ̀gá sọ́jà tó wà nílẹ̀ Ìgbò nígbà náà. Àwọn kúrùntù sọ́jà fẹ́ràn ẹ̀dọ́ba kò sì sóhun tó fẹ́ kí wọ́n ṣe tí wọn ò ní ṣe é lẹ́sẹ̀kẹsẹ̀. Lójú ẹsẹ̀ táwọn ti kúrò lọ́dọ̀ Ojukwu ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣètò láàrin ara wọn. Ìyẹn Nzeogwu àtàwọn ẹlẹgbẹ́ ẹ̀. Ètò tí wọ́n sì ṣe náà ni pé ní gbogbo alẹ́ àwọn yóò máa jáde lọ. Àwọn yóò máa rin gbogbo àyíká ilẹ̀ Ìgbò wò. Àwọn yóò sì máa kọ́ra àwọn létò ogun jíjà lóru kí wọ́n lè wà ní ìgbáradì bógun bá dé lóòótọ́. Ọjọ́ àkọ́kọ́ tí wọ́n ṣètò náà l'Ojukwu ti faraya. Kíá ló ti sọ pé kí wọ́n má ṣe irú nǹkan bẹ́ẹ̀ mọ́ o. Òun tilẹ̀ sọ fáwọn ọlọ́pàá pé ọ̀nà láti fọgbọ́n gbàjọba lètò náà wọn kò sì gbọ́dọ̀ jẹ́ kẹ́nikẹ́ni ṣe irú àpéjọ bẹ́ẹ̀ mọ́ rárá. Níbẹ̀ lọ̀rọ̀ náà pín sí. Ṣùgbọ́n Ojukwu kò fi Nzeogwu lọ́rùn sílẹ̀ nítorí ó pàṣẹ pé kò gbọ́dọ̀ kópa rárá nínú iṣẹ́ ológun kankan. Nígbà tóun bá fẹ́ kó kópa nínú iṣẹ́ sọ́jà òun yóò sọ fún un. Bẹ́ẹ̀ ló sọ Nzeogwu di kòròfo sáàrin ìlú tíyẹn kàn ń rìn kiri ṣáá láì níbi tó fẹ́ lọ tàbí ohun tó fẹ́ ṣe. Ipò tí Nzeogwu wà nìyí títí tí ogun fi bẹ̀rẹ̀. Nígbà tógun bẹ̀rẹ̀ ààrẹ ò gbà á mọ́. Báwo lòun yóò ṣe máa gbúrò ogun tóun kò ní sí lójú ìjà. Ọmọ ọdún 29 29 years ní Nzeogwu. Ó ti jagun ní Congo ó sì mọ̀ nípa ètò ogun dáadáa. Ṣùgbọ́n Ojukwu kò fẹ́ kó wà lójú ogun kó má di pé yóò gbàjọba mọ́ òun lọ́wọ́. Nígbà tọ́rọ̀ náà sún Nzeogwu lòun náà káṣọ sọ́jà wọ̀ fúnra ẹ̀ ó sì gba ojú ogun lọ. Nínú oṣù keje tógun bẹ̀rẹ̀ náà ló ti lọ bá wọn lọ́hùn-ún. Òun náà sì ṣa àwọn kan jọ. Ohun tí wọ́n ń ṣe ni láti lọ máa dẹ́rù ba àwọn ọmọ ogun Nàìjíríà lóru. Wọn yóò kó ìbọn wọn àti ọta wọn yóò sì lé wọn jìnnà sí ìtòsí ìlú tí wọ́n fẹ́ wọ̀. Bó bá ṣe pé Nzeogwu níbọn tó dáa lọ́wọ́ ni tó sì ní àwọn ọmọ ogun tirẹ̀ ohun tí yóò dánwò lójú ogun kò ní ṣe kékeré. Ìwọ̀nba àwọn ọmọ ogun tó ṣètò fúnra ẹ̀ náà ló ń lò. Àwọn náà ni wọ́n sì jọ ń ṣe gbogbo ohun tí wọ́n ń ṣe. Wọ́n dààmú àwọn sọ́jà Nàìjíríà títí tí wọ́n fi gba Nsukka kúrò lọ́wọ́ wọn ni. Àwọn náà sì ń sọ láàrin ara wọn pé àwọn sọ́jà kan wà tí wọn kò fi ọkọ̀ àwọn balẹ̀ rárá lójú ogun. Ṣùgbọ́n lóru 30 oṣù keje ọdún 1967 yìí Nzeogwu kó àwọn ọmọ ẹ̀ lẹ́yìn. Bẹ́ẹ̀ lọ̀kan nínú àwọn ọmọ ogun rẹ̀ yìí àbúrò Ojukwu ni o. Ọmọ bàbá kan náà ni wọ́n. Orúkọ ẹ̀ sì ni Tom Biga. Wọn ò rìn jìnnà rárá tí wọ́n fi pàdé àwọn ọmọ ogun Nàìjíríà ni wọ́n bá ṣínà ìbọn fúnra wọn. Níwọ̀n ìgbà tí ìbọn ọwọ́ Nzeogwu àti tàwọn ọmọ ẹ̀ kò lágbára tó ti àwọn sọ́jà Nàìjíríà ojú ẹsẹ̀ nìbọn ti bà á tó sì ṣubú lẹ́sẹ̀kẹsẹ̀ náà ló kú. Abúlé Òbòlò Eke nítòsí Enugu ni wọ́n ti pàdé ẹ̀ yìí. Ibẹ̀ náà ni ikú sì pa á sí. Bógun bá ń lọ lọ́wọ́ báyìí kò sóhun tí ò lè ṣẹlẹ̀.
ìyẹn ló ṣe jẹ́ ìyàlẹ́nu ńlá pé bí àwọn ọmọ ogun Nàìjíríà ti rí i pé Nzeogwu làwọn yìnbọn pa kíá ni wọ́n sọ fún àwọn ọ̀gá wọn sì sọ fún wọn lẹ́kọ̀ọ́ ní Yakubu Gowon bá sọ pé wọn kò gbọ́dọ̀ jẹ́ kí àwọn Ojukwu rí òkú náà tàbí kí wọ́n gbé o nítorí òkú ọmọ Nàìjíríà ni kì í ṣe ti Biafra òkú ọ̀gá Ṣọja ni bẹ́ẹ̀ ni wọ́n gbé òkú Nzeogwu wọ́n kọ́kọ́ dá a dúró díẹ̀ ní Makurdi lẹ́yìn tí wọ́n sì ti sọ bí wọn yóò ti ṣe wọ́n wá fi aeroplane ìjọba àpapọ̀ gbé ó di Kaduna ènìyàn ò lè mọ̀ pé kì í ṣe òkú ọba ńlá nílẹ̀ Haúsá kan ni wọ́n gbé dé nígbà táwọn ará Kaduna gbọ́ pé wọ́n gbé Nzeogwu dé o nítorí níṣẹ́ ni gbogbo àwọn èrò ń rọ́ lọ tí wọ́n ń rọ́ lọ wò ó sì hàn pé ọkùnrin náà gbajúmọ̀ nílùú náà gan-an ni Kaduna yìí náà làwọn ológun ti tò lọ́wọ̀ọ̀wọ́ tí wọ́n sì sin òkú Nzeogwu bí òkú olórí àwọn jagunjagun àwọn Gowon ni wọ́n sin Nzeogwu o ìjọba Biafra kò lè sọ̀rọ̀ Ojukwu kò lè wí nǹkan kan nítorí gbogbo àwọn sọ́jà náà ni wọ́n mọ̀ pé Ojukwu ló fa ikú ẹ̀ ọ̀rọ̀ náà sì da omi tútù sọ́kàn gbogbo àwọn tí wọ́n ń jagun lọ́jọ́ Sunday ni o lọ́jọ́ àìkú 30 oṣù kẹjọ 1967 ọjọ́ náà ni wọ́n pa Ṣeku Kaduna Nzeogwu sójú ogun ara ohun tó kó wàhálà bá Ojukwu àti Biafra nìyẹn ní ti Victor Banjọ tó ṣáájú àwọn ọmọ ogun Biafra ìyẹn àwọn ọmọ ogun Ojukwu tí wọ́n gba ilẹ̀ Midwest tí wọ́n lé gómìnà kúrò lórí oyè tí wọ́n sì múra láti wọ ilẹ̀ Yorùbá kó tó dìgbà náà Banjọ ló ti kọ́kọ́ bá àwọn ọmọ ogun Biafra ja ìjà tí wọ́n fi lé àwọn sọ́jà Haúsá tí wọ́n ń jà fún Nàìjíríà nígbà náà padà sẹ́yìn bí kò sí ti Banjọ yìí kíá làwọn sọ́jà Nàìjíríà náà yóò ti wọ Enugu tí wọn yóò sì ti mú Ojukwu tàbí kó ti sá mọ́ wọn lọ́wọ́ nítorí pé Banjọ ja ogun náà lájàyè bẹ́ẹ̀ ló jẹ́ kóun àti Ojukwu jọ ṣe àdéhùn kan ṣùgbọ́n àdéhùn náà ló padà wá ṣekú pa á bí ènìyàn kò bá mọ ohun tó ṣẹlẹ̀ gan yóò máa béèrè pé kí ni ọmọ Yorùbá wá ṣe nínú àwọn ọmọ ogun Ìgbò àwọn mìíràn yóò sì sọ pé ohun tó jẹ lóyò ṣùgbọ́n bẹ́ẹ̀ kọ́ lọ̀rọ̀ náà rí rárá Victor Adébùkọ́lá Banjọ kì í ṣe sọ́jà kékeré rárá kan nínú àwọn ọ̀mọ̀wé tó wọ iṣẹ́ ológun náà láti ilẹ̀ Yorùbá ni ọdún 1930 ni wọ́n bí ọdún 1953 ló sì wọ iṣẹ́ ológun òun ni ẹni kẹrìndínlógún tí wọn yóò sọ di ọ̀gá nínú iṣẹ́ ológun ní Nàìjíríà òun ju àwọn Yakubu Gowon lọ ipò ẹ̀ pàápàá sì jìnnà díẹ̀ sí ti Ojukwu ohun kan ṣoṣo náà ní Banjọ ní táwọn tó kù kò fẹ́ yẹn náà ni pé kò ní rí òótọ́ ọ̀rọ̀ kó má sọ bó bá sì ti rí kinní kan tí kò tẹ́ ẹ lọ́rùn ni yóò wí pé òun kò gbà kò sì sẹ́ni tó lè bá a sọ kò ní ìgbà náà ló wí yẹn làwọn kan nínú àwọn ẹlẹgbẹ́ ẹ ṣe ń sọ pé alágídí ni táwọn míì yóò sì máa sọ pé ó ti gbéraga jù ṣùgbọ́n gbogbo àwọn sọ́jà kéékèèké ni wọ́n fẹ́ràn ẹ̀ wọ́n mọ̀ pé kò ní sí nídìí àbòsí láéláé wọ́n sì mọ̀ pé kò sóhun méjì tó fẹ́ràn jùlọ láyé yìí ju bí Nàìjíríà yóò ṣe dáa lọ ó kórìíra àwọn Haúsá o pàápàá àwọn tí wọ́n wà nínú sọ́jà tí wọ́n ń di ọ̀gá lásán láì ṣiṣẹ́ kankan láì mọ̀wé àtàwọn olóṣèlú wọn tí wọ́n ń gbé wọn sí irú àwọn ipò báyìí tí wọ́n sì ń fi ara wọn sípò nígbà tí wọn kò mọ iṣẹ́ ọ̀hún tí wọ́n ń gbé fúnra wọn ohun tó kó wàhálà bá nìyẹn o nítorí gbogbo àwọn Gowon àwọn Muritàlá ló mọ̀ pé kò fẹ́ràn àwọn wọ́n sì mọ̀ pé kò fẹ́ràn àwọn tí wọ́n jẹ́ bàbá àwọn pàápàá nítorí gbogbo ohun tó bá sọ náà ni wọ́n ń padà gbọ́ bí ọ̀rọ̀ ti ṣe wà láàrin wọn rèé nígbà tí àwọn sọ́jà fìbọn gbàjọba ìyẹn àwọn Nzeogwu tí ń rọ́ sísì fọgbọ́n tàn wọ́n wá sílé ọ̀rọ̀ náà dùn Victor Banjọ gan nítorí ó wà nínú àwọn tó gba Nronsi nímọ̀ràn pé kó pe Nzeogwu wá sẹ́kọ̀ọ́ kí Nzeogwu sì máa bá a ṣèjọba ṣùgbọ́n tó jẹ́ bó ṣe dẹ́kọ̀ọ́ ni wọ́n kì í mọ́lẹ̀ ní pápá ọkọ̀ òfurufú tí wọ́n sì wá lọ sí kirikiri láì tiẹ̀ fojú kan ẹnikẹ́ni nínú àwọn nítorí pé Banjọ kì í ṣe ẹnìkan tó ń fọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ tí kò sì faramọ́ ohun tó ṣẹlẹ̀ ó múra láti lọ rí Nronsi lọ́jọ́ kejì ó fẹ́ sọ fún un pé ohun táwọn jọ sọ kọ́ ló ń ṣe yìí àti pé ìwà tó hù náà lè dá wàhálà sílẹ̀ lọ́jọ́ iwájú ṣùgbọ́n kí Banjọ tó lọ sọ́dọ̀ Nronsi ló ti ń bínú tó sì ń sọ̀rọ̀ tó ń sọ pé ohun tí olórí Nàìjíríà tuntun náà ṣe kò dáa àti pé kì í ṣe ohun táwọn jọ pinnu lọ ló ṣe yìí bẹ́ẹ̀ ló sì ń lérí pé bóun bá rí òun yóò sọ gbogbo nǹkan tó wà lọ́kàn òun yìí fún ni o bó ti ń sọ báyìí tó ń lérí yìí bẹ́ẹ̀ làwọn sọ́jà Haúsá tí wọ́n ń gbọ́rọ̀ náà ń padà lọ sọ fún Nronsi bẹ́ẹ̀ ló ṣe pé nígbà tí Banjọ sọ pé òun yóò rí Nronsi
tíyẹn sì fún ní àkókò tí yóò wá rí òun. Bó ṣe débẹ̀ níṣe ni wọ́n dá a jókòó tí wọ́n ní Nronsi yóò pè é tó bá ti ṣe tán. Àmọ́ Nronsi kò pé o. Ohun tí yóò rí ni pé àwọn sọ́jà rọ́ wá bá a níbi tó jókòó sí ni wọ́n bá kì í mọ́lẹ̀ ni wọ́n bá mú un lọ. Ohun tí yóò sì rí ni pé ọgbà ẹ̀wọ̀n Kirikiri níbẹ̀ ni wọ́n gbé òun lọ tí wọ́n sì ti òun náà mọ́lé. Ní báyìí inú Nronsi wá dùn. Ṣé wọ́n ti mú Banjọ? Inú àwọn Gowon àti Murtala pàápàá sì dùn pé ọwọ́ tẹ ẹni tó lè dí àwọn lọ́wọ́. Lẹ́yìn tó ti pẹ́ ní Kirikiri dáadáa wọ́n gbé e kúrò níbẹ̀ ó di ilẹ̀ Ìgbò. Ọgbà ilẹ̀ Ìgbò náà ló sì wà ní Ikotepene nígbà tí ọ̀rọ̀ ogun yìí fi bẹ̀rẹ̀. Ṣùgbọ́n nínú oṣù kẹrin ọdún 1967 lẹ́yìn tí Banjọ ti lò bí oṣù 14 lọ́gbà ẹ̀wọ̀n, Ojukwu ní kí wọ́n fi í sílẹ̀ lẹ́wọ̀n lẹ́yìn tó ti sọ pé òun yóò máa dáṣe òfin tòun ni. Báyìí ni Banjọ kúrò lẹ́wọ̀n, Ojukwu sì mú un mọ́ra. Ó ní kó máa wá gbé nílé òun. Ọ̀dọ̀ Ojukwu ni Banjọ ń gbé. Wọ́n sì ń bá ọ̀rẹ́ wọn tí wọ́n ti ń ṣe bọ̀ látọjọ́ yìí lọ. Ṣé ọ̀rẹ́ ni wọ́n kọ́rọ̀ ogun yìí tó bẹ̀rẹ̀ rárá? Ṣùgbọ́n èdè àìyedè wà láàrin wọn. Ohun tó sì fa eléyìí kò ju pé Ojukwu ń tẹnumọ́ pé òun fẹ́ ya kúrò lára Nàìjíríà, òun fẹ́ dá Biafra sílẹ̀. Banjọ lòun kò faramọ́. Ó ní kí wọ́n wá ọ̀nà láti parí ìjà náà ló dára. Nígbà tí wàhálà Ojukwu sì pọ̀, Banjọ sọ pé òun yóò kọ̀wé sí Gowon láti jẹ́ kó mọ ohun tí èrò ọkàn tòun jẹ́. Bẹ́ẹ̀ ni Banjọ bẹ̀rẹ̀ sí kọ̀wé oríṣiríṣi sí Gowon láti jẹ́ kó mọ̀ pé ọmọ Nàìjíríà lòun, òun sì wà lẹ́yìn ìjọba àpapọ̀. Ṣùgbọ́n gbogbo ìwé tí Banjọ ń kọ sí Gowon ìyẹn ò dá èsì padà fún un. Èsì kan tó sì dá padà fún náà ni pé ohun kan ṣoṣo tó lè jẹ́ kí òun jẹ́ kó padà wá sílẹ̀ Yorùbá ni bó bá lè gbà láti máa wá ṣe ẹ̀wọ̀n ẹ̀ lọ níbẹ̀. Ẹ̀wọ̀n kẹ̀. Inú bí Banjọ wà yìí, níbẹ̀ náà ni Ojukwu ti bẹ̀rẹ̀ sí fi ṣe yẹ̀yẹ́ tó ń sọ pé ṣó tán bí ò tán, àbùkù kan láṣejù pẹ̀rẹ̀ ló tẹ́. Ìdí nìyí tí Banjọ ṣe gbà fún Ojukwu pé tó bá fẹ́ dá ìjọba Biafra sílẹ̀ kó dá a sílẹ̀, ṣùgbọ́n òun náà ń lọ sílẹ̀ Yorùbá. Òun náà yóò sì kó àwọn ọmọ ogun tòun jọ láti gba ilẹ̀ Yorùbá lọ́wọ́ Gowon àtàwọn aṣáájú Haúsá tí wọ́n rán wọn níṣẹ́. Ṣùgbọ́n Ojukwu ní kí Banjọ má ti lọ. Ó lóun fẹ́ kó dúró ti òun tóun yóò fi bẹ̀rẹ̀ ètò náà nítorí òun fẹ́ ìmọ̀ràn rẹ̀ àti ẹni tó lè bá òun sọ òótọ́ ọ̀rọ̀ láì ní bẹ̀rù òun tàbí bẹ̀rù ohunkóhun. Ó ní bí Banjọ bá ti lè kúrò lẹ́gbẹ̀ẹ́ òun, kò sí sọ́jà kan tó tún lè wo ojú òun mọ́. Ó ní nígbà tóun bá ti bẹ̀rẹ̀ ìjọba Biafra tó bá ti fẹsẹ̀ múlẹ̀, òun náà yóò ràn Banjọ lọ́wọ́ pẹ̀lú àwọn sọ́jà tí wọn yóò lọ bá gba ilẹ̀ Yorùbá. Ó ní kí Banjọ dúró ti òun. Lójú Ojukwu níbẹ̀ ni Banjọ ti bẹ̀rẹ̀ sí tẹlifóònù àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá tó sì ń bá àwọn ọ̀dọ́ bíi Wọlé Ṣóyínká àtàwọn míín sọ̀rọ̀ lórí bí wọn yóò ṣe gba ilẹ̀ Yorùbá kúrò lọ́wọ́ àwọn Haúsá. Ìgbà tí Ojukwu láwọn Gowon ń bọ̀ wá mú òun gbọ́dọ̀ bẹ̀rẹ̀ Biafra kíákíá. Banjọ ní kó má tíì ṣe bẹ́ẹ̀ nítorí òun kò tíì bá àwọn èèyàn tòun sọ̀rọ̀ tán o. Àwọn tí wọ́n sì ń ṣètò náà kò tíì ṣe é tán, wọ́n sì ń sọ̀rọ̀ lọ́wọ́ ni. Ojukwu ò dúró mọ́, ó ya ilẹ̀ Ìgbò lára Nàìjíríà, ó sì sọ ní Biafra. Banjọ bínú jáde kúrò nílé ìjọba tó wà, ó sì bọ́ síléeṣẹ́ ECN, ìyẹn iléeṣẹ́ tó di NEPA tó jẹ́ tìjọba àpapọ̀. Níbẹ̀ ló ń gbé. Ṣùgbọ́n nígbà tí ogun fẹjú mọ́ wọn lọ́wọ́, táwọn ọmọ ogun Nàìjíríà fẹ́ wọ Nsukka tó sì ti hàn pé wọn kò ní pẹ́ wọ Enugu, Ojukwu tọ̀ Banjọ lọ. Ó ní kó jọ̀wọ́ gba òun, kó bá òun lé àwọn ọmọ ogun Haúsá náà lọ. Bó bá ti bá òun ṣe iṣẹ́ kan yìí, òun yóò yọ̀ǹda fún un kó máa lọ. Òun yóò sì fún láwọn sọ́jà tí yóò bá a lọ. Bí nǹkan ṣe wà nìyí tí wọ́n jagun lẹ́nu ààlà ilẹ̀ Ìgbò àti ilẹ̀ Haúsá, tí Banjọ sì ṣáájú ogun náà tó bá Ojukwu lé àwọn ọmọ ogun Nàìjíríà padà sẹ́yìn tí wọ́n sì kó gìrìgìrì gidi bá wọn. Ojukwu kò fẹ́ kí Banjọ lọ nítorí ó mọ̀ pé bó bá wà lọ́dọ̀ òun yóò ṣòro káwọn ọmọ ogun Nàìjíríà yìí tó gba Biafra lọ́wọ́ òun. Ṣùgbọ́n àdéhùn tó ṣe kò jẹ́, ìyẹn ló sì ṣe kó àwọn ọmọ ogun kalẹ̀ pé kí wọ́n gba ilẹ̀ Midwest, kí wọ́n gba ilẹ̀ Yorùbá, òun yóò wà lẹ́yìn wọn. Bẹ́ẹ̀ ni Banjọ ṣáájú àwọn ọmọ ogun Biafra, wọ́n sì wọ ilẹ̀ Midwest láì pa ẹnikẹ́ni. Níbẹ̀ ni wàhálà ti dé ṣá o. Gẹ́gẹ́ bí àdéhùn, Banjọ kò pe àwọn ọmọ ogun tó tẹ̀lé ní ọmọ ogun Biafra. Ọmọ ogun ajìjàgbara ló pè wọ́n, ìyẹn Liberation Army. Orúkọ tó sọ àwọn sọ́jà ẹ̀ nìyẹn.
òun àti Ojukwu sì ti jọ gbà pé orúkọ táwọn sọ́jà náà yóò jẹ́ nìyẹn. Nítorí bẹ́ẹ̀ nígbà tí wọ́n gba Midwest táwọn ọmọ ogun náà wọ ìlú Benin, Banjọ sọ̀rọ̀ lórí rédíò wọn. Ó sì sọ fún wọn pé àwọn sọ́jà tí wọ́n rí yìí kì í ṣe ti Biafra o, ọmọ ogun ajìjàgbara ni wọ́n. Àwọn sì wá láti gba ilẹ̀ Midwest kúrò lọ́wọ́ àwọn sọ́jà Haúsá tí wọ́n fẹ́ bà tiwọn jẹ́ ni. Banjọ sọ lórí rédíò yìí pé òun kì í ṣe Biafra ní tòun o, òun kì í ṣe ọmọ Biafra rárá, ọmọ Nàìjíríà pọ́nbélé lòun. Ìjà tóun sì ń lọ ọjà ní láti lé Gowon kúrò nípò káwọn gba orílẹ̀-èdè náà lọ́wọ́ àwọn sọ́jà Haúsá tó jẹ́ pé iṣẹ́ táwọn bàbá wọn rán wọn ni wọ́n ń ṣe. Kò síṣẹ́ méjì táwọn bàbá wọn yìí sì rán wọn. Wọ́n rán wọn láti wá gba gbogbo ilẹ̀ tó kù kí gbogbo Nàìjíríà sì di ẹrú Haúsá ni. Eléyìí lòun lòdì sí ní tòun, nítorí ẹ̀ lòun sì ṣe ń jagun. Òun kì í ṣe ọmọ Biafra o, òun kò sì torí Biafra jagun. Banjọ lóhun táwọn ṣe ní Midwest ni láti dá wọn sílẹ̀ kúrò nínú ìdè àwọn Haúsá kí wọ́n sì láǹfààní láti yan ẹni tó bá wù wọ́n láti máa ṣe olórí wọn. Nítorí ẹ̀ làwọn kò sì ṣe ta ẹ̀jẹ̀ ẹnikẹ́ni sílẹ̀ rárá o. Ọ̀rọ̀ tí Banjọ sọ yìí ló dá wàhálà sílẹ̀ o. Ọ̀rọ̀ náà bí Ojukwu nínú gan-an. Ó sì ránṣẹ́ pé Banjọ kò mọ̀ pé ọ̀tọ̀ lohun tóun yóò bá níbẹ̀, nítorí iṣẹ́ tó rán sí Ojukwu ni pé ọta àti ìbọn kò tó mọ́ o. Àwọn nílò èlò ìjagun púpọ̀ sí káwọn lè gba ilẹ̀ Yorùbá lójú ẹsẹ̀ táwọn bá ti kọlu àwọn sọ́jà náà. Ojukwu ní kó máa bọ̀ kó wá gba èlò sí i. Òun ti láwọn ìbọn ńláńlá àti ọ̀pọ̀lọpọ̀ machine gun, bẹ́ẹ̀ ni ọta ìbọn oríṣiríṣi sì ti pọ̀ lọ́wọ́ òun. Bẹ́ẹ̀ ni Banjọ lọ tó dágbére fáwọn ọmọ ogun ẹ̀, ó lóun yóò yọjú sí wọn láìpẹ́ rárá pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ọta ìbọn. Ṣùgbọ́n nígbà tí Banjọ dé Enugu kò rí Ojukwu mọ́ o. Kàkà bẹ́ẹ̀ àwọn sọ́jà ni wọ́n yí ipò lẹ́sẹ̀kẹsẹ̀ tó wọ ilé tó ń gbé. Kíá ni wọ́n na ìbọn bí 20 bí 30 sóhun nìkan. Bẹ́ẹ̀ ni wọ́n mú un. Ìgbà tó béèrè pé kí ni òun ṣe ni wọ́n ní kó má sọ̀rọ̀ mọ́, kó má tiẹ̀ wí nǹkan kan. Ọwọ́ ti tẹ̀ o, nítorí pé ó fẹ́ fi tipátipá gbàjọba lọ́wọ́ Ojukwu. Kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn yẹn? Ẹ ó ti máa pàdé wa láìpẹ́ rárá. Ọláìwọlá Alága ló ń tú pẹrẹpẹrẹ ìtàn ogun abẹ́lé yìí fún ibùdó àgbáyé fún àṣà àtiṣe Yorùbá World Center nínú ọgbà yunifásitì Ìbàdàn. A kú déédé àkókò yìí o.